opolopo ti so anfani gidi nu nitori pe kini awon eyan fe wi bo ba se ayawi bo se ayawi o se kuku se n tolorun ni ko se ki aye e ko le nitumo opolopo ti so erinu nitori pe kini awon eyan fe so tin ba se nitori pe oro yi ko ti loju tin ba gbegbe se se mi ni kabamo to ba ti su opo oluwa lo to e sona gbegbe se mo de fi eri oluwa mo fi se mo fi daju wi pe to ba ti le teti so on to oluwa ni ko se to gboran o ni kabamo gaga bi o se so pe ti iwo ba fe to si gboran o jere ile na o jere ile na be ni sa o na ni a ngbo lenu awon baba wa yi boya ni bere kan abi meji lati bi won e pa sori ero ibani soro yi 08091127352 e pe wa ni asale toni igboran ni a ngbe ya.